to 19,300 minimum wage. We did not stop there. Please. We did not stop there. We did not stop there. We were the first in the whole of the Southwest to pay Cornhurst and Commerce to health workers. We were the first in the whole of the Southwest to pay rural teachers allowance of 25%. We were the first to pay core subject allowance to teachers. But what is happening today? Teachers in this state are owed 10 months salary. Pensioners are owed 10 months salary. Local government workers are owed 10 months salary. Civil servants in the state are owed 6 months salary. What is it that this government has that is worthy of replicating? What has PDP done to us in the last 3.5 years of being in office, beyond spreading poverty, spreading want, spreading indignity? Ẹ̀yin èèyàn mi, ìdí rèé o, ìdí rèé tí a fi ń láti padà wá láti Abuja. Lóòótọ́ Abuja dùn, Abuja dùn, àmọ́ Ọlọ́run ti fún ààrẹ wa àtàwọn tó ń ba ṣiṣẹ́ nílàákàyè láti ṣiṣẹ́ Abuja. Àsìkò ti tó láti padà sílé láti wá ṣiṣẹ́ Èkìtì. Gbogbo nǹkan tó bá sì máa gbà. Gbogbo nǹkan tó bá máa gbà. Gbogbo nǹkan tó bá máa gbà. Gbogbo nǹkan tó bá máa gbà la máa fún. Láti lè ran àwọn èèyàn wa lọ́wọ́, láti lè yọ àwọn èèyàn wa kúrò nínú ìdáǹdè, ìṣẹ́, àìní, ebi, ìyà, òtítọ́, òtògẹ, ìyẹn ló ṣe ṣe pàtàkì. Tí wọ́n bá ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀, àgúnlá, àgúntẹ̀tẹ̀. Àgúnlá, àgúntẹ̀tẹ̀. Ẹ ṣe, ẹ ṣe, ṣé ẹ mọ̀ pé tírú nǹkan báyẹn bá ti ṣẹlẹ̀, jìnnìjìnnì ti dé bá wọn o, irọ́ oríṣiríṣi lẹ̀ ń gbọ́ o, àwọn tó ń wà lórí àlééfà tó ń bá jí láàárọ̀ Fàyẹ̀mí ni. Tí wọn ò bá sùn dáadáa, Fàyẹ̀mí. Tíyàwó wọn ò bá jẹun. Tí wọ́n bá débi iṣẹ́, tí permanent secretary ò gbé fáìlì wá. Kò dẹ̀ sí bí wọn ò ṣe ní máa rí Fàyẹ̀mí o. Kò sí bí wọn ò ṣe ní máa rí o, oríṣiríṣi rọ. Mo rí tí wọ́n ń yà wọn lé ẹ̀kọ́ kiri. Wọ́n ń lọ báwọn tíṣà wa, wọ́n ń lọ káàkiri. Fàyẹ̀mí ń padà bọ̀. Ó ń bọ̀ wá gbẹ̀san. Ó ń bọ̀ wá fìyà jẹ yín. Ẹ̀ṣẹ̀ wo ni tíṣà ṣẹ̀mí tí mo fẹ́ wá fìyà jẹ tíṣà? Èmi ni mo fowó kówó oṣù tíṣà. Mi ò lé kúrò tíṣà kankan kúrò lẹ́nu iṣẹ́. Mi ò ṣèdánwò kankan fún tíṣà. Nǹkan tí mo sọ ni pé ibi tó bá kù díẹ̀ káàtó sí, ẹ jẹ́ ká báwọn tíṣà wa ká fi búrọ̀ṣì ẹ̀ up
ki won le ma ko awon mo wa dada. No exam for teachers. Eshe eh olori oko ti de o e ma je kon fi obe eyin je wa ni su opolopo lara awon ti won je anfani ijoba wa won wa ni gbagede losan yi won a fi enu awa ara won soro ko si nkan to a se ni joba ti o ni akole ko si nkan ta se ti o se foju ri te ba de awon oluwa e ri awon ona ta se awon kan de won la won la onibeji si won lo gbe block saarin awon ona ta ti se sile won won na so de onibeji. Hey, te ba de ma bi won won roro so won ni e mo di tawon o se le sanwo osu gbese po nle ni Fayemi je gbese to pon le ni gbese ti Fayemi je o dodun 2036 kan to le san tan se mo pe alagbeja to wa njoba lati run ori e titi de kona ese iro ni se mo pe mo mo dada emi ati e asoro ererun rerun bi osu meji kan bayi ri mo ngba ta aso re rerun bi osu meji yen e mo gba ta se re run election 2009 eh to wa ba mi sise a ti wo aso mi excuse sir e ti le so toju iro na fi nso selu e wa rora bata bayi e julu e je ko ma ba yen yi e wa gba ti yen ma se ti yin lo ohun le nri o iro dollar loruko ti won tori ro yen na fi nlu jibiti lo to la yawo nigba ta wa njoba aya 25 billion awon ti won mojuto oro gbese nijoba apapo ton pe ni debt management office e ri gbogbo akole owo to ni kaluku ya awa ya 25 billion chairman ko ti mo fi 25 billion se mi o fi san salary o mi o fi san wo osu o mi o de ko sapo o ni mo fi ji iredide ire to nsise le ni awon omo re a so fun yin nkan ti mo fi jidide niyan ohun ni mo fi ji iko gosi dide ohun ni mo fi ko pavilion ohun ni mo fi si ona to gba waju mobile koja titi de ikere sari sawa abo
àwọn tó bá wá.